Adéòtí o. Adéòtí ìkàmọ̀ ní ọ̀hún. Ọlákùnrin. Adéòtí ọmọ dájú awòròṣà ẹ wò mí ó nàní. Ọmọ méjì náà tó ń so. Kò yé mi náà, àmọ́ a ṣe ọba òṣèré padà ní. Ọmọ àgbọ̀! Ọmọ wọn yóò mú ìpàṣẹ lójú! Ọba ọkọ lè lẹ́yìn. Ẹbí là ní àwọn òòṣà! Ẹbí lè ní ju àwọn òòṣà! Èmi ni mo ń pa bìfọ́ òòṣà. Adéòtí ọ̀dájú o, ọ̀dájú o. Látọ̀dá, ọba mànímì, ìwọ ọlọ́ba fín, àrọ́ba fín báyìí lọ́ba rì mọ́lẹ̀. Orí èmi fẹ́ pè mí lórúkọ. Àṣẹ ọ̀ṣẹ́ o, lẹ́nu mi, ntí n bá sì wí lónìí, àrọ̀ rọ̀ mọ́. Mo fún ọ láti òní títí di ọjọ́ méje nínú kọ́ gbé májèlé jẹ kọ́ kú àbí kọ́ jáde lù. Èmi àjànàkú ọmọ àwọn gbẹgbẹrẹ bíi jọlọ́bí ń bí tẹ ọmọ àwọn kẹ̀mbẹ́rẹ́ bíi. Kábíyèsí bí pàápàá tó fẹ́ bínú ẹni wọgbọ́n tí mo fọ̀ táwọ̀ dọ̀dọ̀dọ̀ aláṣẹ ìlú ní sọ̀rọ̀. Adéòtí Àdìsá ò kẹ̀kùnà bí dán ọ lóhùn. Èmi ọ̀tọ̀dá lọ gbá ní yọ̀gbà àpapọ̀ òfin ọmọlápáyà òfin mọ̀làkàlàkà fẹ́ ní ẹ̀sọ́ rẹ̀ gbọ́n. Ojú mi èmi ọ̀lọ́ tí mo bá tún dúró lu ayéró lẹ́yìn ọjọ́ méje gbajá fún mi wọ́n jẹ́. Káwọn aráàlú òun ni ọ̀sán ọ̀sán pa ní ọ̀sẹ́gun. Ọmọ àlèlè yìí mo yọ̀ǹda rẹ̀ fún yín. Èmi ọ̀lọ́ o àmọ́ kí n tó lọ gbogbo ìlú ẹtẹ́ tí mo lọ́rọ̀. Lábìjọ o Lábìjọ olórí Adéòtí tí mo bá gbé ọ̀kan ọmọ dá lóhùn. Lábìjọ o àwọn ọmọ mi méjì tí ń bẹ láàfin ọba. Bá ń tọ́jú wọn. Pápá bá wá kún abánitọ́mọ. Ó kó nǹkan mi ránṣẹ́ sí mi o. Fúnilẹ̀! Ọba ló mọ̀ báwí. Eléyìí ìṣọba! Èmi Àtàndá ní ìrìnjú ọjà! Èmi ni mo tọ́jú ọjà! Èmi ni mo ń pa mi fún ọjà! Bí ọba sẹ́mi Àtàndá kò sọ ọjà! Bí ọ̀sọ́ ọjà kò sọ́ba!